ìfihàn orí 5 ẹsẹ̀ 3 wípé nígbà tí kò sí ẹnìkan ní ọ̀run tàbí ní orí ilẹ̀ ayé tàbí ní ìsàlẹ̀ ilẹ̀ tí ó lè ṣí ìwé náà tàbí tí ó lè wo inú rẹ̀, ọ̀dọ́ àgùntàn kan dúró bí èyí tí a ti pa láàárín àwọn ẹ̀dá alààyè 4 náà àti láàárín àwọn àgbà náà. Nígbà tí ó sì gba ìwé náà, àwọn ẹ̀dá alààyè 4 náà àti àwọn àgbà 24 náà wólẹ̀ níwájú ọ̀dọ́ àgùntàn náà. Ẹsẹ̀ 9 wípé wọ́n sì ń kọrin tuntun kan wípé